Bismillahirrahmanirrahim. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ba'd. Adupo no siyo do lo oba ti o si wa muslimi ona lo ba ti ya dupo fun antra le kun ki ati je fun aswaje da annabi wa muhammad sallallahu alaihi wa sallam iki olorun olorun ko ma ba annabi ati awon ya ta sahaba ati gbo muslimi ni apapo an fi asiko yi a fi n so fi gbogbo awa ti an wo wa ni o ni ojo Tuesday ko ni o ni ba on the 16th on the 16th March 16 2021 to say the day on the 2 Shaban about the 3 na wa 3 Shaban so ti an wo 1442 ti an wo Ramadan ni o kan ba ikona wa ni kola ko di ki obe ni kokon alaya ta lafia awa ni le alaji wa mutiullah oladejo onimalu asiwaju adini of Oyo State afi won ni awa ni oni lati wa yanju ahayan ni ti esu dale laarin awon omo iya meji sugbon esu ti pofo tori pe nigba ti ba mi yusufu sele o ni baida anna baada anna zaka shaitan baini wa baina ikhwati so ba ba wa na won wa ni kale aba wa alfa ni oke are ile mima won wa ni kale bi so bakan na imam wa Bawa Dr. Abdelwahid Ahmed Al-Rufai awon ni abawa alifa okiare won wa ni bi bakan na imam secretariat awon na wa ni bi baba wa na wa ni bi ti won je baba wa lati okiare na bakan na baba wa alaji wa amahu alaga awon na wa ni kale bi bakan na imam wa bada ti won je imam oluyole bibi ti cement gbedole awon na wa ni ara wa ni ati gbogbo baba imam wa ni na ko mi o ni awon na je baba doctor ashi doctor muwa awon na wa ni ani wa o wa lawyer awon yan po ni gan so bakan na alaja wa kaula wa ni ani wa bakan na alaja wa maryam a ri pe awon ya meji na so bakan na gbogbo awon omo ti won je omo fun baba wa abdul karim ahmed rufai awon na wa ni ani wa bi so baba wa alaga ni won ba ni ba awon ara le soro tori pe orisirisi oro la gbo ibadan wa n daru o wa ri kiri ka alhamdulillah so shaito ti di o si ti lo ebi iwo o ni daru laelae olorun wa alaga laelae baba na'am allahumma amin a'udhu billahi minash shaitani rrajim bismillahir rahmanir rahim lara to ni ki a wa ni wa se olorun ni ki a ri kan gba nko tari se nibe rilere isilaye baba wa imamu jeta awon ba ma nle ni awon na wa tun je buma won tun wa fi awon ti won ni ma won fi won sile ede aye ti wa sele ede aye ti yen o ti tele o ti doko ninu eni ti olorun wa kaye pe yo je sababi lati je ki iya yo pari o na wa ni alhaji emotiu oladejo onimalu asiwaju musulumi ti ipinle oyo awon na wa pe gbogbo asibi ninu ola nlo olorun atanu e baba wa dr ahmed rufai lecturer lawon ni yo atele awon de to wa ninu council baba wa imam wiwa nbi won ti won wa nbi ile ni pelu imam baba imam obada to nini bakan naa ni baba wa imam secretary awon na wa nbi bakan naa ni baba wa pataki alhaji mudadir atadabada imam oluyoli awon naa wa bi e o bi mariam ati anti e kafila naa na joko legbe ara won yen won ti ba won soro gbogbo awon igba won naa na de wa ni joko yi won de ni oro yanju o si ti yanju olorun ba ninu ola ita yanju loni won ji o tun dada wo mo wa saanu ba wa saanu gbogbo won lapapo ba wa saanu gbogbo won lokookan gbogbo yin tejo ma ya naa gbogbo bá máa ń wẹ̀yìn tí bàbá bá ń wẹ̀yìn tí màmá bá ń wẹ̀yìn ìṣesí tẹ́ fi máa tọ́ sàdúrà tọ́rọ̀ yóò fi máa lójútùú lọ ní kọ́lọ́ máa bá ṣe fún yín ilé ni ẹni ilé ọlá ni ilé ìmà ni ilé tó lórúkọ ni ọlọ́run dákúndọ̀ má jò torí yín bàjẹ́ má jò torí àwọn ọmọ àbàyà ọmọ yín bàjẹ́ wá wọlá ní ẹ̀ kọ̀ọ̀kan má dọ̀rọ̀ alhaji sulaiman esa oke bẹẹni mambo wa nina komi o dr ashim abdulaziz
gbogbo yin patapata adupe lowo yin gbogbo family ti e dide te ba wa da soro yi toro ifinyanju bayi olo saka gbogbo yin lesari gbogbo family yiwu to ba mama di o to eyi to ti to olo ma jo daro saanu wa lapapo saanu wa lokookan a wa sadura fun onimaalu ami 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 awa ami baba olorun se lesson ni awa nawo si onimalu tori won la nabi di sallallahu alaihi wasallam bi allah muqaddam wa nas musabbab allah is the enabler but he chooses man to play the instrumentality for the actualization of whatever olorun lo ba oni saba oloni kadara eyan ni wa lo ti kada ti sa ni ma lo ni saba bi o le yin na ni saba bi dada Fatorido, ibu e na ni pe the rest of your life shall be the best. E ja wi be fun wa. The rest of your life shall be the best of your life. E wa ja wa no wi fun ra wa. The rest of my life shall be the best of my life. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Now, ati baba wa Olorun ni sey na so lori. Yin ati aro o lati wa. Wakati bi America sẹyin oro ti gbogbo awon agbalagba ti won so oro nu ni won si ti yanjo e wakati mefa aha wakati mefa so oro nu le ni won si ti yanjo e so elomi be lori social media o da si lani yan dada elomi da si lani yan keji so atetola si lani yan dada atetola si lani yan keji ati gbogbo awon je ti n gbẹbi lati gba toro ti bere lori social media ni o lawon agbalagba ni o lori pe ki gbogbo ọsan islam o na wa n se ti ọrọ ba sele bayi islam na la fi yanjọ ẹ o se kawo awon agbalagba o sọ wọn ti sọ o si ti pari tora rawo ni o ti kọmẹnti pe laelae ko ni pari awọn ti mo wa ni isin wọn ni 700 ti wọn wa lọwọ bayi 830 awọn ti mo wa life lọwọ awọ asiwaju ẹyin naa ni ẹ ba ni ko nilẹ ọmọ ba ni kọla ki ọsan ni kọka wa. Ati dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọba tí ó jẹ́ kí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú ìbẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run tó sì jẹ́ kí a parí ẹ̀ pẹ̀lú gbọ́nà alhamdulillah rabbil alamin. A dúpẹ́ a fi àsìkò sọ fún gbogbo àwọn èèyàn wa tí Ọlọ́kadà rà pé wọ́n bọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Alájà Kaula àti àbúrò wọn Alájà Mẹ́yà pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run gbogbo èkó ti lọ lọ mi ilé ẹnìkọ̀ọ̀kan wá Ọlọ́run ní jọ́ dàrú ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wá Ọlọ́run ní jẹ́ kọ́ bàjẹ́ gbogbo bí tó bá ti ń dọ̀bá ẹni sẹ́tọ̀ máa ń tójú bọ̀ láti túbẹ̀ ká tó bá dúpẹ́ pé Ọlọ́run ní kí ẹbí kó túká ẹbí ẹnìkọ̀ọ̀kan wá Ọlọ́run ní jẹ́ kó túká gbogbo àwa tí a ti dá sí bóyá lórí social media mi àbí ẹ tó fi nǹkan ní ẹ̀dá sí Ọlọ́run sàn nìkọ̀ọ̀kan wá lẹ́sàn nǹkan tí ẹnìkọ̀ọ̀kan wá bá sí lórí ẹ̀ Ọlọ́run ìdí ni wọ́n dàrú àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba. Akínkùn wa lórí kọ́ńdítọ̀ wa ní Nàkúnmí ò Lọ́yọ̀ State. Okay, wọ́n ti àti sábà wọn lẹ́ka. So kọ́ńdítọ̀ wa àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ wa láti Ọlọ́run ní kọ́ padà yọrí lónìí. Àwọn ní kọ́ńdítọ̀ wa ní Ọ̀yọ́ State nínú Nàkúnmí ò. Ọba tí ó rí ní ọmọ kékeré tí ó fi ń ṣe aṣáájú Ọlọ́run kọ́ bá lọ́wọ́ pẹ̀lú mi ò. Ọkọ̀ rẹ tí wọ́n ṣe wà láti Ẹ̀yọ́ ṣùgbọ́n náà ní kí ti yán ọyọ lónìí. So ẹ̀yin náà ẹ lè sùn dáadáa. So torí pé kì í ṣe ti mí. So ọba tó ti wá ní kílé kan lọ lè báyìí Ọlọ́run ní kí mi ò rú náà. Gbogbo mi ti ń dàrú lọ́wọ́ Ọlọ́run bá ní tò. Àwùjọ Islam. Bàbá wa wọ́n ní ìjì tọ́tọ́. Wọ́n kọ́ ní tọ́wọ́ ayé ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ èyí. Wọ́n kọ́ ní tọ́tọ́ tá à ń sọ̀rọ̀ ọmọ yìí. Ọlọ́run tó gbò lẹ́
ọlá kò wá tá ilẹ̀ rẹ̀ àwọn náà wọ́n bá ní kó. A dúpẹ́ lọ́dọ̀ náà pé gbogbo ọ̀rọ̀ ti parí. Sọ àárọ̀ gbogbo àwọn tí wọ́n bá ń gbègbè kúgbè kí wọ́n má gbé kankan mọ́ lórí ẹ̀ láti òní lọ. Kọ́ má gbé kankan mọ́ ọlọ́run tó ti jẹ́ kó yanjú. Bàbá wa síwájú àdé àforúkọ wọn kí gbogbo àwọn tí wọ́n wà ń kalẹ̀ ọlọ́mọdé ọ̀rọ̀ àfẹ́sà òkè àti gbogbo àwọn tí wọ́n wà gbogbo àwọn bloggers àrọ̀ wọ́n kí wọ́n dàdùn ọ̀rọ̀ ti parí àbẹ̀ kí bloggers kankan ó sọ kankan mọ́ lórí ẹ̀ kọ́mọ̀ jẹ́ kọ́mọ̀ àwọn lóko táwọn náà dojú ìjà kọ́ báyìí o ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ bíkà ọ̀rọ̀ mi ní sáàtì àwọn yàtì fún wàsálàmù aláàmùsẹ̀lẹ̀ alhamdulilayi rọ̀ mi ní àlàyé. Love is a must, but relationship is by choice. Tell your neighbor, I love you, but that doesn't mean I have to make you my friend. Hey! Anybody that is not making you better, that is making you bitter, let them go. You are the CEO of your life. You have the right to invite, delete, and terminate. Even on Facebook, it's not everybody that you have to accept their request. Hey, some people you must delete. Hey guys, thank you for watching. Hope you enjoyed the video. Thank you so much for watching. And quick reminder, don't forget to subscribe, like, comment, and share with friends. Thank you so much. I love you. Bye-bye.